gbogbo wa láti máa rí fídíò tí arábìnrin yìí ṣe ìsìnkẹ́ náà àṣekínní wá sọ lórí fídíò yẹn ẹ ṣe ìgbọ́n nǹkan tí ó ṣẹlẹ̀ díẹ̀ ń bẹ̀ náà. As a Christian, born and raised in Nigeria, I lived in Israel for 3 years, and here are 10 things that surprised me. Number one, before we got there, if you grew up in the church and, reading the Bible, seeing the name of the person Israel mentioned multiple times in the Bible and all the stories that come along with, the Israelites and all of that stuff, we had a certain mentality. One of the things that surprised me was when I got to Israel, I did not see any churches like the big cross emblems and you can tell this is a church. I did not see anything that looked like that in Tel Aviv. Edifices of Christianity were in the Arab neighborhoods. And then I learned that in Israel, the Israel that we know today, only 2% of the population is Christian. And of those 2%, 80% of them are Palestinians. 80% of all the Christians in Israel today are Palestinians. Growing up in Nigeria, where we have almost a 50-50 Christian Muslim population, I grew up amongst lots and lots of Muslims. And in Nigeria, the language Arabic was just synonymous with Islam. It was the Muslim kids who went to the madrasa, they learned about the Quran in Arabic. First time I walked into a church in the Holy Land, when the priest started to talk, he was speaking in Arabic. All the songs being sang were in Arabic, and I was just covered in chills. How many people around the world just think, Arab equals Muslim? Meanwhile, the holiest place in the religion of Christianity is still being upheld today because of the Arabs who have been Christians for centuries and continue to hold on to our Christian values and traditions. Praise the Lord. You see our sister trying to say that she went to Israel, she lived in Israel 3 years, and things, she wants to tell us things that shock her. And one of the things is about that when you get there, no churches, and the church are there, their own church, and they are 2% of Christians. Most of them are speaking Arabic, which means it's the Arab people that are supporting Christian there. Okay, let me start like this. If you as our sister told me that you are shocked to see that in Israel there are not many churches there, definitely I will have to question your faith, your belief in Jesus, or what you have studied in the scripture. What do you understand in the scripture? Because I can see clearly from the book of Matthew to the book of Revelation, where Jesus has been persecuted, it's among the Jews. They want to stone him to the extent that at the end of the day they crucified him. Secondly, you said they are speaking Arabic. It means that there's Arab people that are supporting Christianity in that is total error. Have you ever checked the reason why they are speaking Arabic language in Israel or Jerusalem? Kindly make your research. The first 7th century, the people that were living there used to speak. People that were living and people that convert, the Arab people that convert to Christianity speak their language. But in 7th century, when Jerusalem or Israel was conquered, they forced them, they make Arabic language become the official language. So they force them that if you want to say something, maybe you want to become a civil servant, or you want to be working in a government official, or you want to do something, or you have a case in the court, you want to defend yourself, you must understand Arabic. If you don't know it, you can't come. So this is what makes some of them speak Arabic, not because it's the language. Check Turkey, how they conquer the Turkey. Check Iraq, Iran. It is Islamic country before. Have you checked how they become like that? Check Egypt also, what they did to them. So my sister. Mi fẹ́ kí fídíò yẹn gùn jù ní ẹjẹ́ explain nǹkan tó ṣẹlẹ̀. Arábìnrin yẹn sọ pé ìgbà tóun ṣe kíni o, tóun rí bí Jerusalem Israel ṣe rí, òun rí wípé àwọn churches tó wà ń bẹ wọn ṣe kíni wọn fi bẹ́ẹ̀ pọ̀. Tó ti yé pé torí pé àwọn máa ń gbà á máa sọ pé Israel pé ibẹ̀ ni àwọn sáà pé ibẹ̀ sáà ni Christianity ti jáde wá pé ibẹ̀ ni wọ́n pé wọ́n yà lẹ́nu pé at least tóun bá ṣe tẹ́yìn bá ṣe débẹ̀ ó yẹ kó jẹ́ pé Christianity ló máa ṣe kíni Christian ló máa pọ̀ ń bẹ̀ òun wá rí pé gbogbo Christian tó wà níbẹ̀ gan kò kọjá 2%. So ti ẹ̀dẹ̀ ọ̀gbìn ti máa sọ nínú àwọn fídíò ti máa ṣe nígbà tí mò ń sọ̀rọ̀ nípa àwọn ogun tó ṣẹlẹ̀ ní Iran àti Israel ẹ̀kẹ́ máa sọ pé bàbá àwọn Nigeria Christian tó ń support Israel why you supporting them? Because àwọn Christian tó wà ní gbogbo Israel they are just 1.9%. So ti ẹgẹ́ mi máa sọ nìyẹn o abiná wa sọ pé bàtọ́ òun rẹ̀ wọ́n pé gbogbo Christian tó wà ń bẹ ojú just 2% lọ ipe Muslim tó wà ń bẹ gan wọ́n pọ̀ ju Christian lọ Muslim tó tún ní Israel is 18%. Júù ló sì kíni àwọn Júù ló dominate ibẹ̀ yẹn ó wá ní arábìnrin wa tó wá sọ láfikún tèmi ò kí n sọ tẹ́lẹ̀ ó wá ní pé nínú 80% nínú 2% Christian tó wà ní Israel yẹn gan ó ní àwọn 80% nínú 2% yẹn wọ́n jẹ́ àwọn ará Palestine. So ti yé bẹ́ẹ̀
so gbogbo Christian tó wà ní Israel just 2% gbogbo wọn ó wá ní pé kò tún wá sí church níbẹ̀ ipe Nàìjíríà church ta ní Nàìjíríà even Lagos State nìkan churches tó wà ní Lagos State ó ju churches tó wà ní Israel lọ ní gbogbo Israel lọ ó ní lẹ́yìn àwọn old churches tẹ́ máa rí pé wọ́n kọ́ church pé Nàìjíríà ń bá ìyàwó látún gbé Christianity rù ju àwọn níbi tí kìíní gan ti wá gan lọ tó ti bẹ́ẹ̀ nǹkan tí arábìnrin yẹn sọ nìyẹn o so wọn lè sí káwọn fèsì sí pé àkọyẹ kọjọ lójú pé sí kò mọ Bible ni ṣebí Jésù sọ pé bàtí Jésù wà láyé ṣebí wọn kórìíra ẹ̀ ṣebí àwọn Júù náà wọn lù wọn pa wọn sì gbá wọn sàwò bẹ́ẹ̀ jẹ́ pé Ànábì Muhammad salam àwọn àyèmọ ìlú lòun náà lọ bàtó wà láyé tí wọ́n ṣe kíni o tí wọ́n lù ara ẹ̀ ní ìlú Tọ́yìfù wọ́n lù Ànábì débi pé wọ́n lẹ̀ lóko tó ti yé so síbẹ̀síbẹ̀ lẹ́ni ẹjọ́ sí àwọn ará Tọ́yìfù how many percent Muslim ló wà bẹ́ẹ̀ 99.9% àbí ká tẹ̀lé 100% gan ni Muslim tó wà ní Tọ́yìfù lẹ́ni tó túmọ̀ sí pé ìgbà tó Ànábì wọ́n mọ̀ yìí pé nígbà tó lójú ayé wọ́n lè má láìkẹ́ wọ́n lè rí pé nǹkan tó ń sọ kò dáa pé wọ́n káwọn máa ṣe ọ̀sà wọ́n lè má rí bí nǹkan tó dáa ṣùgbọ́n lẹ́ni nǹkan they are Muslims tó ti yé so wọ́n sọ yìí pé òkè ìgbà tí Jésù wà láyé wọn kọ́ wọn nífẹ̀ẹ́ wọn láìkẹ́ ó dẹ̀ ti sọ àwọn àsọtẹ́lẹ̀ pé wọ́n á lé àwọn wọ́n á sì gbá wọn sàwọ̀ so ìyẹn bí ẹni tẹ kọ́lé mi lọ́n tí mi lọ ní pé lóye kí n fẹ́ sí fídíò ni pé bọ̀bọ̀ yìí ìsíkẹ́tẹ̀ ń wò yìí ó ti máa ń sọ láì mọ̀ ìgbà ó ti máa ń sọ ní àwọn fídíò ṣètẹ́lẹ̀ àtàwọn Christian yòókù náà tó máa sọ pé àwọn mùsùlùmí lọ kó àwọn Egypt lẹ́rú pé ṣé they are not Muslim country before Iran náà ṣé Muslim country ni wọ́n tẹ́lẹ̀ wọ́n láti Muslim country àwọn Arab lọ kó wọn lẹ́rú wọ́n fi sọ ó fi jẹ́ pé wọ́n sọ Arab lẹ́ni ó fi jẹ́ pé wọ́n tàbí Islam country lẹ́ni kí ni ó dà máa sọ lọ́rọ̀ lóríṣiríṣi ibẹ̀ mo ti ní interest láti ṣe fídíò yìí ṣe rí àwọn Christian apologists ten way wọ́n gbọ́n gan ṣe rí wọ́n ti train wọn wọ́n mọ̀ train wọn lórí láti máa tarnish image Islam ni so ti gidi gbé wọ́n mọ̀ bẹ́ẹ̀ tó dàbí tó àyípẹ́ ní mo ti ṣe fídíò kan lé nìyí so ẹ̀rí pé ẹgbẹ́ nǹkan tí ara wọn sọ ìyẹn náà sọ jáde báyìí pé kíni ó ní wọ́n train àwọn láti máa ṣe kíni o láti tako Islam ni ṣùgbọ́n wọn torí pé Jésù kó òun bẹ́ẹ̀ ló wọn fi ṣe kíni wọn fi support wọn ẹni tí mo ti sọ yìí Christians ni kò tí kò ní Christianity lẹ́ni Prophet A.O. Ayọ̀délé lórúkọ ẹni tí mo sọ yìí so ti yé so wọ́n mọ̀ train wọn láti máa tako Islam ni so kò sí bẹ́ẹ̀ ṣe wọn lè stop especially ilé ìtẹ̀tẹ̀ wọ̀nyí kò lè stop tó ń wá lè stop lẹ́yìn a máa lọ ṣiṣẹ́ owó rẹ̀ iṣẹ́ owó rẹ̀ ní owó tó rí mi tó ń gbà yìí ó ju iṣẹ́ owó lọ láti máa wá kọ́sọ́mà káàkiri ni wọn ò bí kó stop nítorí tó ti ń jẹ tó ti mú nìyẹn àwọn ló kọ níta ń gbé òun àwọn ni wọ́n kọ fún so tó bá fi lè stop báyìí ibi apá ṣége sí lára so kò lè ever stop àwa àkàmásíkì láwọn máa pe àwọn èèyàn sákèsí lórí àwọn nǹkan tó máa ń sọ so ti kọ́ ló máa ṣe ìkọ̀kan lọ́nà o èsì kẹ́ mo fẹ́ kó fún mi ní reply tó bá ti kó fídíò ìtàn lódodo ní gbogbo gbà yẹn àti lẹ́mìí sí láti 7th century kó tó di pé àwọn Islam lọ síbẹ̀ láti ṣèkìní láti kọ́ńkà wọn gbogbo àwọn ìlú yìí wọ́n ṣe kíni o àwọn bá sẹ́tà ìpàdé ló ń rúlu àwọn ìlú yìí bí àwọn Greece Israel Lebanon gbogbo Egypt Iran gbogbo àwọn ìlú yẹn àwọn bá sẹ́tà ìpàdé ló ń rúlu wọn lọ́nà àwọn náà fi rú wọn ni pé àwọn náà lọ jà wọn lógun tó ti àwọn náà lọ ṣèkìní wọn lọ jà wọn lógun náà lọ tó wọn pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti kíni láti káwọn náà rúlu bẹ́ẹ̀ àwọn náà lọ jà wọn lógun ni tí ẹ̀dẹ̀ sì nílò ọwọ́ lọ́sẹ̀ ogun ni wọ́n bá lọ láti kíni láti jà àwọn owó ní bá sẹ́tà ìpàdé they are Christians so débi jẹ́ pé àwọn náà ṣe kí ni wọ́n lọ jà wọ́n lógun débi pé even àwọn lẹ́mi for example irú Egypt nsìn èdè wo ni wọ́n sọ láti ilẹ̀ tó jẹ́ pé èdè tí wọ́n gbọ́n òun ni Coptic làwọn náà sọ ni wọ́n sọ ṣùgbọ́n táwọn bá sẹ́tà ìpayà dé àwọn lọ ṣe kí ni àwọn ló wọ́n sọ èdè làwọn náà sọ Greek so débi jẹ́ pé nígbà yẹn náà gbogbo 7th century wọ́n sọ Egypt sọ Coptic and Greece ni wọ́n sọ tó lè jẹ́ pé gbogbo àwọn tó sọ Greek náà kí ni wọ́n sọ àwọn tó jẹ́ pé àwọn bá sẹ́tà ìpayà tó jẹ́ pé àwọn rúlà wọn so tó jẹ́ pé tó bá fẹ́ wá iṣẹ́ lọ́ndà wọn wà ní láti ṣe kí ni láti gbọ́ Greek yẹn so wọn ò ní choice sí ìdòyẹ́ pé àwọn tó rúlì wọn so Greek ni wọ́n sọ so o ní choice ju kó náà lọ kọ́ Greek yẹn lọ because nǹkan táwọn èdè táwọn sọ nìyẹn táwọn tó ń rúlù wọn sọ nìyẹn so why tó ṣe ní problem nípa àwọn yẹn tó jẹ́ pé Islam dé tó jẹ́ pé àwọn náà ṣe kí ni kàkà táwọn náà wá dé láti wá kọ́ńkà àwọn tó ń jẹ wọn nípa which panseta empire láti wá kọ́ńkà wọn so tó jẹ́ pé Arab làwọn náà sọ so wọn ò ní choice láti ṣe kí ni láti sọ ju èdè tí àwọn tó ń rúlù wọn sọ so ibẹ̀ ẹsẹ̀ kọ́ ni mo lọ bí tí mo lọ gangan lélẹ̀ tó wà interesting torí wọ́n sọ pé wọ́n force wọn ní Islam force wọn àwọn panseta empire àwọn ló force wọn láti máa ṣe gbogbo nǹkan nípa èdè wọn force wọn kódà every tax ni wọ́n san so ma break everything down nípa fídíò yìí bẹ́ẹ̀ kí n tó lọ́dún mi lè fẹ́ gbàgbé Islam wọ́n rule ní India for 1000 years more than 1000 years wáyé tó jẹ́ pé lẹ́ni yìí Islam Muslim tó wà ní India wáyé tó ṣe pé wọ́n kéré tó bá yẹ pé lódodo bẹ́ẹ̀ sì máa ń sọ pé Islam tó bá ti lọ́wọ́ wọ ìlú kan wọ́n máa force wọn láti máa sọ Arabic wáyé tí tó fi jẹ́ pé lẹ́ni yìí Arabic kọ́ ni official language wọn ní India wáyé tó jẹ́ pé Islam kọ́ ni main religion tó pọ̀jù ní India lẹ́nu ìbílẹ̀ tó máa rí pé irọ́ rẹ̀ ń pa Islam force wọn láti máa sọ èdè bẹ́ẹ̀ Islam force ìlú kan láti kíni láti jẹ́ máa jẹ́ mùsùlùmí tó bá gbọ́dọ̀ ní Islam nǹkan tẹ́ ń sọ òdodo nǹkan tẹ́ ń sọ Islam ló máa jẹ́ kíni ló máa jẹ́ main language so Islam ló máa jẹ́ main language wọn ní India lẹ́nu bẹ́ẹ̀ náà sì ni Arab ló máa jẹ́ kíni ló máa jẹ́ official language wọn ní India lẹ́nu because they rule there for over 1000 years so ti yé bẹ́ẹ̀ so ẹ yé parọ́ mọ́ o so máa break everything down nípa bí àwọn pásítà ìpàdé ṣe rú báwọn Islam sì kíni mo sì gba pásítà ìpàdé lọ́wọ́ àwọn people yẹn so ma wá explain díẹ̀ fún tó máa yé yín gẹ́gẹ́ bí wọ́n sọ pé Islam ṣe kíni ó gba àwọn Egypt ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe tẹ́tẹ́lẹ̀ Islam lóde wọ́n gba bẹ̀ mọ́ wọn lọ́wọ́ wọ́n lọ sí Iran wọ́n gba bẹ̀ mọ́ wọn lọ́wọ́ wọ́n lọ sí Syria wọ́n gba bẹ̀ lọ́mọ ìlú yẹn pọ̀ tó máa sọ lóríṣiríṣi so ma explain fún tó máa yé yín kí Islam tó dé ní Egypt
Syria, Iran gba àwọn ìlú yẹn kí ni nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ àti pé àwọn olórúlù wọn tẹ́tẹ́lẹ̀ àwọn tó ń rúlù wọn náà ní kí ni àwọn Byzantine Empire àwọn tó gba ilẹ̀ mọ́ wọn lọ́wọ́ àwọn Róòmù náà ni tó túmọ̀ sí pé kí ni àwọn Róòmù wá síbẹ̀ wá ti wá kọ́ńkà wọn kí ni kan ló wá fún táwọn Christian máa ń yà mí lẹ́nu wọ́n àti jẹ́ pé kí n rí àwọn tó bá ń ṣàbúrò fún yàn yẹn tó ṣe burú tó ń ṣàbúrò tó ń gún yàn ní nǹkan tó ń gún yàn ní nǹkan kí n rí àwọn ẹni bí ẹni bí ẹni tó bá rí àti padà yẹn òun lè máa ní lébẹ̀lì àti ẹni bú kí ni ẹ̀ máa ń jà mí lẹ́nu fẹ́yìn Christian àwọn tó ń rúlù àwọn ìlú yìí tẹ́tẹ̀lẹ̀ àwọn náà ní Byzantine Empire tó jẹ́ pé kí ni àwọn náà wá sí kí ni wọ́n wá kó wọn lẹ́rú ni wọ́n wá gbà wọ́n wá sí kí ni àwọn ló rúlù wọn tó jẹ́ pé àwọn náà wá láti Rome láti wá sí kí ni láti wá rúlù Egypt láti wá rúlù Syria láti wá rúlù Persia láti wá wọ́n pọ̀ àwọn countries tó ń rúlù ń gbà yẹn wọ́n pọ̀ míwàá wọ́n wá láti bò láti Rome so èdè wo làwọn kọ́kọ́ ń sọ which is Greece Coptic gangan ni èdè tí àwọn Egypt ń sọ tó ti yé ṣùgbọ́n o wọ́n ṣe kí ni wọ́n wá jẹ gàba lórí àwọn Egypt tó yẹ pé àwọn Egypt kan tó wà nínú ìnira àti olówó wọn àti tálíkà wọn kódà máa fi sókè kẹ́ máa rí inú ìnira làwọn pípé wá dé pé wọ́n ṣe kí ni wọ́n jẹ gàba lórí wọn even gbàtí Islam wá dé Islam lọ dé tó lọ kọ́ńkà àwọn gan inú àwọn Egypt tún dùn ni àwọn countries inú wọn tún dùn ìgbọ́n wá gbà àwọn kó lóko ẹrú torí pé kó ẹrú ni wọ́n wà so Christian will never tell you this ẹ lọ wo ẹjọ mo sọ ẹni tí ma sọ ẹ try láti máa lọ wo ẹ máa lọ béèrè question by question ní chat ó máa list ẹ fún yín tí ó dẹ̀ nípa ẹ̀rọ fún yín tó máa fún yín ní reference tẹ̀lé máa rí tó ti yé so àwọn bíbélì lókè àwọn ló jẹ gàba àwọn èèyàn Byzantine Empire àwọn kan ló jẹ gàba lórí àwọn gbogbo àwọn countries tí mo dárúkọ yẹn kí Islam tó wà lóde ìgbà tí Islam gbà àwọn olóko ẹrú gan inú wọn tún dùn ní because gbogbo tax ní àtolówó àti tálákà even gbogbo àwọn tó ń jẹ àgbẹ̀ ní wọn gan wọn ti kí ni àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń jẹ gàba lórí gbogbo nǹkan tí wọ́n ní so ti yé tax tí wọ́n pay ó heavy gan gbogbo inú ìnira ni wọ́n kó even èdè wọn so even èdè wọn gan àgbà pé àwọn èdè tó ń fi rúnu wọn tó jẹ́ Greek àwọn tó jẹ́ foreigners tó jẹ́ pé àwọn kọ́ ló ní ìlú yẹn tó jẹ́ àlejò because gbogbo àwọn tó ń rúlu yẹn àlejò ni wọ́n so wọn ṣe kí ni èdè wọn force wọn láti máa sọ èdè wọn so wọ́n bá ti Islam force wọn láti máa sọ èdè o gradually òun ni wọ́n sọ èdè ẹ̀yin ẹ lọ sí church tí nìkan lọ béèrè pé ṣé wọ́n béèrè pé after the conquer of the Egypt the Muslim forced them to speak Arabic kẹwàá nǹkan tó máa sọ yíkájọka ó ní ẹ máa wo ó ní before the Muslim arrived before 639 CE Egypt mainly used Coptic the last stage of the ancient Egyptian language written with Greek letter so one Greek used for government administration by the ruling class under the Byzantine Empire. Ordinary people, especially Christians, spoke Coptic. Officials and elites used Greek. It was interesting. Did the Muslim force Egyptians to speak Arabic? The short answer, no, not by force. Why are you lying? Why to think no, no, not by force. After the conquest led by Amir, Arabic was not imposed immediately. People continue to speak Coptic for generations. Greek was used in administration at first. Arabic became the official later. So why to think Paris is why Egyptians shifted to Arabic over time? People gradually adopted Arabic because it was language of government and job. Yes. So ti yé àwọn náà ní gẹ́gẹ́ bí àwọn Byzantine Empire ṣe wá tó ń sọ in Greek òun náà ní kíni o àwọn náà ṣe kíni wọ́n sọ Arabic and not by force. So it was language of the government and it was used in trade. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kí ni o káràkátà so tí káràkátà bá ń lọ ó ṣe kí ni o máa wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní Islam ṣe wọ àwọn most of African country pẹ̀lú kí ni o by káràkátà trade náà ni so ti yẹ Islam spread in Arabic in the language of the Quran nígbà tó ṣe kí ni tó bá fi gba Islam náà most of nǹkan tí wà máa sọ tá a máa fi ń kí ni tá a máa fi ṣe gbogbo sí ayé wa Arabic náà ni tẹ bá dẹ̀ ní nǹkan tí mo sọ irọ́ ni mo ń pa ẹ lọ mẹ́rin tí yín wá ẹ tá dípò nǹkan tí mo sọ mi kọ́ mo sọ proof lélẹ̀ so ti yẹn bẹ́ẹ̀ Islam ṣe kí ni wọn wá láti wá kún wọn lẹ́rù àbí láti wá force wọn láti share anything so ti yẹ even gbà táwọn pípẹ́ yẹn tó ń rú wọn gan wọ́n ṣe kí ni ó dàbí kún wọn lẹ́rù nítorí pé wọn ò ní freedom wọn ò lè ṣe nǹkan even ẹ̀sìn tó fi débi ẹ̀sìn wọn ò ní freedom láti máa ṣe nǹkan tí wọ́n ṣe wọ́n ní láti máa ṣe nǹkan táwọn fún àwọn tó ń rú nǹkan tí wọ́n ṣe ni wọ́n ṣe òun sọ pé àwọn nǹkan táwọn tí wọ́n mú láti Rome wọn ní Macedonia Christianity and Egypt jẹ́ Coptic Christian ṣẹ́tì rí bẹ́ẹ̀ so wọ́n ti kọ́kọ́ ní pẹ́lẹ́ pé wọ́n máa yọ àwọn leaders àwọn tó wà mẹ́tẹ̀ẹ̀tẹ̀ wọn ayé wọn máa fi ti wọn sí so ti wọ́n tún change àwọn leaders wọn tó ń sọ tó ń ṣe same Christian ni wọ́n o so ti ẹlẹ́kẹ̀jì ní pé kí ni o Greek language náà ní kí ni wọ́n ní problem bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti ń sọ pé àwọn mùsùlùmí pé language tí wọ́n ṣe àwọn language àwọn government òun Arabic so wọ́n tó lè gba iṣẹ́ wọ́n ní láti lè speak èdè yẹn wọ́n tó lè fún wọn níṣẹ́ òun náà ló ṣẹlẹ̀ nígbà yìí náà why tó ṣe sọ wọn kọ́ lórí eléyìí alálábòsí nìyí iṣẹ́ so tax wọ́n pay every tax débi pé àwọn àgbẹ̀ wọn gan ṣe kí ni o ẹ ti ní nǹkan tó ń sọ wọ́n ní many farmers felt burdened so ìṣòro ló jẹ́ fún wọn ó wọ̀ wọ́n lọ́rùn àgbọn àgbẹ̀ ó wọ̀ wọ́n lọ́rùn so gbogbo nǹkan yẹn ó ṣe kí ni ó bá yé wọn ó affect wọn gan wọn lẹ́ ń wòye o wọ́n ní even àwọn Egyptian gan wọn ní ẹ̀tọ́ wọn lágbára lórí ìlú wọn pé wọ́n ṣe kí ni o Egyptian had little political power wọn lágbára wọn lẹ́nu ọ̀rọ̀ gan nípa òṣèlú tó ti yé wọ́n sọ pé kí ni strong fortress and army presence focus on many imperial control ẹ wá lọ wo ìgbà tí Islam dé wọ́n ní early Islam rule after kí ni ìgbà tí Islam dé nìyẹn wọ́n ní number one ẹ máa wo number one wọ́n ní Christian àwọn tó jẹ́ Coptic allow to practice their faith ẹ̀dẹ̀ ń pa irọ́ pé Islam wà sí kí nìkan wọ́n ní ìgbà tí Islam dé èmi kọ́ mọ sọ́wọ́ ẹ̀dá tìrì fúnra yín wọ́n ní after conquest of the army ibn al-Hajj under Umar ibn al-Khattab religion wọ́n ní Christian Coptic allow to practice their faith
wọ́n san tax mùsùlùmí ẹ máa gbọ́ wọ́n ní paid jizya tax instead of zakat wọ́n san zakat because zakat pọ̀ ju jizya lọ ẹ dẹ̀ mọ̀ pé táwọn ba iṣẹ́ táwọn ń lùlù wọn wọ́n gbé owó tax tó pọ̀ every tax ni wọ́n san ẹ wá wọn nǹkan tí Islam ṣe ẹ wo ìyàtọ̀ o bàtí Islam fọ́sàn láti máa ṣẹ̀sìn gẹ́gẹ́ báwọn Christian ni wọ́n ṣe mú wọn lẹ́rú bóun gbọdọ̀ máa ṣẹ̀sìn bí káyọ̀ sọ pé àwọn tó wá lùlù wá Nàìjíríà kí wọ́n jẹ́ sẹ̀lẹ̀ example ni o kí wọ́n máa fọ́sàn tó jẹ́ redeem láti máa ti sẹ̀lẹ̀ ẹ rí pé ó máa le gan ó máa nira gan because Christian dàwọn méjì ẹjọ́ sí sẹ̀lẹ̀ àti redeem àti àwọn ṣé worship wọn papọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní wọ́n á ní pé number one bàtí Islam dé o wọn force anybody wọ́n ní kí ni wọ́n ní wọ́n allow Christian láti máa practice faith wọn number two ni pé jizya o wọn ò jẹ́ kí wọ́n máa tún sàkà torí mùsùlùmí nìkan ló sọ sàkà sàkà is what ó pọ̀ ju jizya lọ so ti yé sàkà is 2.5 jizya is 1%. Meanwhile jizya yẹn wà tún ṣe fún gbogbo ẹni tí ó ṣe mùsùlùmí fún àwọn jọ́sọ̀ àwọn wo àwọn tí ó tó bá ní àwọn olówó tó ní àwọn abọ́rọ̀ ló ti máa san àwọn tí ò ń so lówó jizya ò sọ̀rọ̀ yẹn lórí wọn fún kí ni o fún dáàbòbò láti máa fi protect ìlú yẹn òun tó ló tún jẹ́ kẹsẹ́ pé bóyá olórí kan ló máa gbà á